Ọjọ́ ìṣiṣẹ́ ìlú náà ló ń gbọ́rin. Bàbá olóòní Ìbẹ̀túndé. Agilẹ̀ sílé ìlú náà ló ń gbọ́rin. Àwa lórí alágbàdo. Mẹ́lì. Ọjà àkọ́kọ́. Oṣù kẹfà sílé ìlú náà ní Ìbẹ̀túndé. Àti lọ́bẹ̀lẹ́ lágbàdo. Orílẹ̀ àlágbàdo. Kábíyèsí. Ọba alágbàdo ní ìlú Èṣù. Adéṣàgbọ̀ okú oríire. Onígbọ́n bàbá olóòlù kíra ní Bójútó. Ilẹ̀ yẹn lọ́wọ́ bá. Òdòdó tí wọ́n bàbá olóòlù lórí ṣe. Ilé ilé mi náà yóò yẹ kẹsì náà gbọ́. Bàbá mi ò. Bàbá mi tó bá sọ́mọ̀ ní ẹni tẹ́ni bàbá tó tẹ̀lé bí ẹni tẹ́sọ̀ ìlárí ó. Wọ́n lọ sí ẹsẹ̀ ìwà Ìbẹ̀túndé. Alẹ́ ilé òde bàbá ẹ̀sọ́ kan. Ògbẹ́ni tí mo ń gbọ́ ní àjẹ́lẹ́ báyìí. Àrìnà tó rí. Àbúlá ibi. Bàbá Bílẹ̀sì lọ́nà. Ṣé ẹ̀rọ wò? Àrùsẹ́mi ń bẹ̀rẹ̀. Àmì ètò ìjọsọ. Ẹsẹ̀ ni bẹ́sí bẹ̀rẹ̀. Bẹ́sí bẹ̀rẹ̀. Bẹ́sí bẹ̀rẹ̀. Ọjọ́ wa ni àyè o. Ẹgbẹ́ wa ni wà o. Ọjọ́ wa ni àyè o. Ògbẹ́ni tí mo ń tọ́ ní ẹ̀lẹ́lẹ́ bẹ̀rẹ̀. Àrìnà bẹ̀rẹ̀. Àbúlá ibi. Bàbá Bílẹ̀sì lọ́nà. Ṣé Ọlọ́run wò? Ìgbà àrùsẹ́mi ń bẹ̀rẹ̀. Wọ́n ní bẹ́ẹ̀ àwọn ẹgbẹ́ Jésù. Ìyá ní ìgbà bọ́sí pẹ̀lú. Bọ́sí pẹ̀lú. Ìyá kájí ní ẹ̀fọ́ ti rẹ̀ o. Bọ́sí pẹ̀lú. Ìyá ẹni tàbí. Ìyá ìyá ní bọ́sí pẹ̀lú. Bọ́sí pẹ̀lú. Adébọ̀dá ìrẹ́bá, kábíyèsí ìrẹ́bàbá, ìrìnàtà náà ìkàwọ́ra, bẹ̀sáìsílẹ̀ nínú ọ̀sìn ìgbòho gbogbo, ọjà púpàdé ààrẹ ìkàwọ́, àbáyé ìṣòro ìgbòho Adébúlé. Adébúlé ọmọ Injù, Adébúlé òní ìkàwọ́ sí. Kábíyèsí ìgbòho ọ̀gbẹ́dẹ̀ òsínmọ́sí. Àlàbí Adé, lábísí ìwòsàn gbọdọ̀ sùn. Ìrọ̀lẹ́ kábíyèsí ìlú ìṣe ìgbà. Gbogbo ilé, àyàdà gbogbo ẹsẹ̀. Yínká, ìyá Yínká nínú yunifásitì lóòrò. Ìyá mi ìgbà ni mo ṣe. Ládìgbàdo, Bàgbọ́dú, Adéníyì Àdìsá. Ọmọdé ìrókò ló ń gbé. Bàgbọ́dú ọmọdé yẹn nínú yunifásitì lóòrò ìgbà ló ṣe. Títí ìwé ìbàdàn ló ń bá. Ọmọ àgìtàn tí o bá gbàgbé ìròyìn fún. Ọ̀rẹ́ mi ló ṣe bẹ̀rẹ̀
àpọ́nlé. Bọ́lájí yàtọ̀ sí pé ẹ̀yà yẹn gbogbo. Ẹni gbogbo tọ́tọ́ ń yàrá yẹn ìṣòro. Ẹ̀tọ́ ìwé pàṣẹ ẹni tí ó ṣe ìrora ẹ̀rọ. Alábí gbogbo ẹni náà yà á rí alága àti ìpínlẹ̀ òòrùn. Ìwé náà ní sáré iṣẹ́ ìpínlẹ̀ àti ìrẹsì. Ẹ̀gbọ́n àtàkùn àwọn ọmọ ọmọdé. Àwọn ẹ̀kọ́ òní nínú ìdí àti ìrẹsì. Ọ̀nìkan tí ọ̀dọ́ bá ní ìbálẹ̀ kan. Ọ̀rọ̀ mi má sọ fún ìwọ lọ sí. Ọ̀nìkan bọ̀ fún mi ní ọlọ́dọ̀ sọ.
fún mi.